Mo mojú rẹ̀ Ọlọ́run ayọ̀ bọ́mọkùnrin tí mojú bàbá rẹ̀ lámì lóhùn lásìkò tó Elédùmarè èmi dọwọ́ rẹ̀ alágbára jẹ́ kó ṣoṣo fún mi ìrí bá ti ṣe ó tóbi lọ́ba mo sáyà ó tóbi lọ́ba mo gbẹ́kẹ̀ ilé ọ yóò tó bá bá mi ṣó bámọ́ táwa olórúkọ tó tóbi tó tó gbanilá alágbára ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́gbàrá ti dábà ẹlẹ́rìí mo gbé ọjà. Ẹ káalẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ mi lórí ètò yín orí ètò wa òun la wà lọ́wọ́ wákàtí kan pẹ̀lú Ọlọ́run 1 hour with God. Mo kí gbogbo yín pé káàbọ̀ níbikíbi tí ẹ ti ń wò mí ní ìlú London, America, Dublin, Canada, gbogbo yín pátápátá ni mo kí. Mo pín in pé ẹ káàbọ̀. Ṣùgbọ́n kí a tó máa lọ lórí ètò náà máa fẹ́ níbikíbi tí a bá wà máa fẹ́ kí a tẹríba nítorí pé àdúrà ni ọ̀pá kírísítẹ́nì láti bọ́ lọ́rùn rẹ̀. Kò sọ nǹkan tí ẹnì kankan lè ṣe bí kò ṣe pé ó gba àdúrà. Nínú àdúrà láti lè rí oore ọ̀fẹ́. Ṣùgbọ́n kí a tó máa lọ ká tó máa bẹ̀rẹ̀ program náà máa fẹ́ ká gba àdúrà bí kíbi tẹ́ bá wà mo fẹ́ kẹ́ tẹríba ká gba àdúrà. Màá fi àwọn ará bàbá kí wọ́n á kó wá gba àdúrà fún wa ká tó máa bẹ̀rẹ̀ ètò náà. Jehovah Mímọ́, Jésù Kristi mímọ́, Michael mímọ́ mímọ́, bàbá wa àti Ọlọ́run wa. kábíyèsí Ọlọ́run. A wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, Ṣé Ọlọ́run. a yìn ọ́ lógo. Ṣé bàbá. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí wa lọ́jọ́ tòní. Olúwa gbọpẹ́ kó gbà yín. Àmín Jésù. Ọlọ́run alágbára níbikíbi tí àwọn ènìyàn rẹ̀ bá wà lọ́jọ́ tòní, ọ̀rọ̀ tó ń gbénú ọmọ ènìyàn fọ̀hún, ọ̀rọ̀ tó ń gbénú afẹ́fẹ́ ṣọlá ní orúkọ Jésù sọ̀rọ̀ rẹ̀ jáde lọ́jọ́ Jésù. Etí tí ó bá ń gbọ́ kó gbọ́ sí ìyè, Àmín Jésù. kó gbọ́ sí ìgbàlà Àmín Ọlọ́run. ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé mo kí gbogbo yín ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò náà. Ní báyìí mo fẹ́ kí gbogbo wa ká jókòó níbi kí a bá wà ẹ jẹ́ á jókòó láti yin Ọlọ́run lógo torí pé Ọlọ́run máa ń fẹ́ràn ẹnikẹ́ni tó bá lè yin òun. Kò dẹ̀ sọ nǹkan tá a lè gbà bí kò ṣe pé ká yin Ọlọ́run. Màá fẹ́ kí a tó máa lọ ní ètò náà pé kájọ kọrin ọpẹ́ kájọ yin Ọlọ́run kájọ gbórúkọ Ọlọ́run ga torí pé Ọlọ́run kò gbowó kò gbòbì nǹkan tó gbà lọ́wọ́ ni pé ká máa dúpẹ́ ká máa yin òun. So níbikíbi tó bá máa fẹ́ kó jókòó kó fara balẹ̀ kó pa níbi iṣẹ́ ni nínú ilé ni nínú mọ́tò nínú bọ́ọ̀sì nínú wà fara balẹ̀ kó gbọ́ òun kó bá yin Ọlọ́run torí pé ní ọjọ́ òní yìí ó ní òkun tó jókòó tí Ọlọ́run fẹ́ ṣe inú ayé rẹ̀ mo dẹ̀ gbàládùn pé ò ní pàdánù lónìí ẹ jẹ́ ká lọ nínú ìkájọ yin Ọlọ́run. Torí pé ṣe àánú yìí dúró Ọlọ́run o torí pé ṣe àánú yìí dúró alágbára o torí pé ṣe torí pé ṣe o torí pé ṣe àánú yìí dúró. Ọba tó lu gbogbo ọba tó ṣe gbogbo obìnrin àgbójọ ìkúdà ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni àwọn kan tó sánmọ̀ bí ẹni tà aṣọ torí pé ṣe àánú yìí dúró mímọ́ mímọ́ lórúkọ rẹ Ọlọ́run o torí pé ṣe àánú yìí dúró torí pé ṣe torí pé ṣe o
bẹ́ẹ̀ ṣe àánú ìlú. Wọ́n ṣàlàrẹ́ndà ọlọ́run wọ́n ṣàlàrẹ́ndà ọlọ́run wọ́n ṣàlàrẹ́ndà to you Lord. Ọlọ́run I will praise you Lord. I shout hallelujah. Wọ́n ṣàlàrẹ́ndà to you. Ọlọ́run gbogbo wa mojú rẹ afẹ́kùn sọ̀rọ̀ rẹ jáde ìwọ ló ní kọ́kọ́rọ́ ọ̀rọ̀ lọ́wọ́ Ẹlẹ́dùmarè o àyíbíró náà òbírí àpọ́jọ́ ẹkú dà ọlọ́run tó ní wá ọlọ́run tó mọ̀ wá ọlọ́run wá tó ní wá fún òní rẹ mímọ́ mímọ́ lórúkọ rẹ torí pàṣẹ ọlọ́run torí pàṣẹ bàbá torí pàṣẹ àlóyè dúró. Covenant keeping God, there is no one like you. Ìgbàgbọ́ mi dúró lórí o, ọmọ lọ́rọ̀ wọ́n mú Jésù nítorí kò jẹ́ gbáyà lórúkọ ọmọ lọ́rọ̀ láàrin òru fọ́lá Jésù. Wọ́n dúró lọ́rọ̀ wọ́n dúró do something new in my life. Something new in my life. Oh, something new in my life. Do something new in my life. Something new in my life. Something new. Máa sọ wípé láàrin ọ̀tá láàrin ìdáhùn ọlọ́run ọkọ̀ mi ní fún ìjì ayé. Ṣiṣẹ́ fún ìwé ẹnu
mighty name of Jesus we worship. Amen. Ọládélé Àlàbá bàbá mi ní Olúwa, mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Mo gbàládùá pé ìpè yín ní orúkọ Jésù kò ní já sí asán. Olúwa ṣeun, amen. Mo gbàdúrà pé ọ̀run kó gbé yín lọ síbi gíga. Ọlárẹ̀wájú Ikújú ni mo gbàdúrà ní orúkọ Jésù. Ọwọ́ adánidúró nínú ayé lórúkọ Jésù, Olúwa kó gbé wọn lulẹ̀. Gbogbo alágbára tó yọ ògo ayé lórúkọ Jésù, Olúwa kó gbé wọn ṣubú. Eunice Abídóre, mo gbàdúrà pé agbára kan ìtò máa gbé yín ga tí ọjà yẹn kò lè já ní bọ́ lórúkọ Jésù agbára náà kó wọnú ayé lónìí. Mo gbàdúrà pé ọba tó dùn gbogbo tó ní kọ́kọ́rọ́ àṣeyọrí lórúkọ Jésù kó fi mi lọ́wọ́, wàá ṣe rere bẹ́ẹ̀. Mo gbàdúrà fún gbogbo ilé-iṣẹ́ ìbílẹ̀ rédíò àti àwọn tó ń ṣiṣẹ́ àtàwọn tó wà ní lórúkọ Jésù, àní pàdánù ìjọba Ọlọ́run. Gbogbo tó tọ́ sí wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gbogbo tó tọ́ tó ní kọ̀ọ̀kan ní lórúkọ Jésù, ọ̀run á ṣe fún wa, ẹ̀mí mímọ́ á ṣe fún wa, alágbára á ṣe fún wa, ọ̀run á ṣe fún wa o, àdẹ̀níwà bá kan náà mọ́. Ó ṣe Ọlọ́run, ó ṣe bàbá. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, mo ní lónìí, tẹ́ bá ti wo orí Facebook, mo ti gbé sórí Facebook, tẹ́ bá wo ìbílẹ̀ rédíò, mo ti gbé sórí. Àwọn bàbá mi nínú Olúwa, ẹni àmìrán Ọlọ́run tí Ọlọ́run yàn, tí Ọlọ́run gba ọwọ́ tó gbọ́ wọn dábìrà, ó wà níbí pẹ̀lú mi lónìí. Mo gbé wọn láti wá gbàdúrà fún àwọn èèyàn pẹ̀lú gbogbo àwọn èèyàn tó ti àti àwọn tí ọ̀tá ti gbé sínú abẹ́ẹ̀dì. Mo gbé wọn láti wá gbàdúrà fún wọn, láti wá bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Mo gbé bàbá wa, tí a bá ti wo orí Facebook mẹ́tí máa rí wọn, ṣùgbọ́n mi ò ní sọ much nípa àwọn bọ̀. Mo fẹ́ kí àwọn fún wọn gbogbo kí wọ́n dá orúkọ wọn àti ìjọ tó ti wá. Ṣùgbọ́n mo mọ̀ pé lónìí ọ̀run máa dá pírà, ó dá mi lójú. Níbikíbi tẹ́ bá wà, mo fẹ́ kí gbogbo wa ká jókòó ká gbọ́rọ̀ Ọlọ́run, torí pé lónìí tá a bá rí ohun kan tó rò pé kò ṣeé ṣe mọ́ lónìí, ọ̀run ti ṣe. Mo fẹ́ kó ní gbàgbọ́. So bàbá mi nínú Olúwa, gẹ́gẹ́ bí mo sọ, ẹni àmì Ọlọ́run tí Ọlọ́run ń pè láti wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run, láti wá gbàdúrà fún lónìí. Mo fẹ́ kí wọ́n introduce ara wọn bí wọ́n ṣe jẹ́, ìjọ tó ti jáde. Mo fẹ́ kó sọ fún wa kí gbogbo wa ká farabalẹ̀. Bàbá mi, ẹ káalẹ́. Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, ojú yín ò ní fọ́. Àmín Jésù. Orúkọ mi ni Fẹ́mi John, àmọ́ ohun tó mọ̀ mí sí ni John, Ìmísí ọ̀run. Bó ṣe jẹ́ nìyẹn. Ìjọ tí mo dẹ̀ ti wá, tí mo ń ṣe àkóso ìjọ náà, òun ni ìjọ Breath of God Parish, CCC, UK, here in London. Bó ṣe jẹ́ gangan. Ṣé bàbá mi, ojú ò ní tì í, ọ̀fẹ́ yá balẹ̀. Òun náà lẹ ti gbọ́ yẹn àwọn èèyàn mi. Wọ́n ní orúkọ wọn ni wọ́n ní Prophet John, alákòóso ìjọ Breath of God Parish nílùú London. Wọ́n ní ibẹ̀ ló ti já, wọ́n ní àwọn gbogbo ni Ọlọ́run pè tó ń darí àgbo náà. Bàbá mi, mo fẹ́ ká tó lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín. Inú mi á dùn ṣe bá lè dá mi lóhùn, torí pé àwọn nǹkan kan la máa ti ń gbọ́ káàkiri nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n mo fẹ́ béèrè àwọn ìbéèrè kankan lọ́wọ́ yín. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín máa gan láṣálẹ̀, ẹ má bínú ká tó lọ sọ̀rọ̀ Ọlọ́run, tó mo fẹ́ fi ìgbàgbọ́ àwọn èèyàn wa láti fi dúró. Lóòótọ́ mo mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni, mo dẹ̀ mọ̀ pé òjíṣẹ́ ni, wòlíì ní. Ṣùgbọ́n àwọn èèyàn wa wọ́n máa ń pè mí gbàgbọ́, máa sọ pé wọn ò kí ń gba àwọn ìránṣẹ́ Ọlọ́run gbọ́, wọn ò kí ń gba àwọn prọfẹ̀tì, wọn ò ń gbọ́ wòlíì gbọ́. Mo fẹ́ kẹ́ẹ̀kan sọ̀rọ̀ ṣókí nípa àwọn wòlíì àti nǹkan, torí àwọn ẹmọ sọ́gbà pé tọba sọ pé lẹ́nu pé àwọn ọ̀dọ́ wọ́n ní ìfíràn mi tẹ̀fẹ́ gbọ́ nǹkan tí àwọn wòlíì sọ mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbàgbọ́ pé wòlíì wà mọ́, wọn dẹ̀ gbàgbọ́ pé wọn ti gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹkùn bá wa sọ ṣókí nípa ohun tí wòlíì jẹ́, àti pé báwo la ṣe lè mọ ẹni tó jẹ́ òtítọ́, ẹni tó jẹ́ wòlíì òtítọ́. Báwo la ṣe lè mọ àwọn àmì ìdánimọ̀ fún àwọn èèyàn láti mọ̀ pé ẹni yìí ìránṣẹ́ Ọlọ́run lóòótọ́ ni. Ẹ ṣé gan-an. Ṣé rí àti mọ wòlíì nínú ìjọ Celestial nígbà tí mo ti wọ sẹ̀lẹ̀, kò ń ṣe nǹkan kékeré. Tó bá sọ pé wọ́n fẹ́ dáàmú wòlíì mọ̀, àwọn wòlíì òtítọ́ wà, àwọn wòlíì irọ́ wà. Ní ìgbà tí mo wà lẹ́kọ̀ọ́ ń gbà yẹn náà, a máa ń pè wọ́n ní wòlíì bísà, àwọn wòlíì irọ́ á pè wọ́n ní wòlíì bísà. Àwọn wòlíì Ọlọ́run dẹ̀ tún wà tó yẹ pé tí ẹ bá bá wọn sọ̀rọ̀,
wọ́n máa bá yín sọ but ṣé àwọn wòlíì tí wọ́n pera wọn ní wòlíì Ọlọ́run àti olùṣọ́ àgùntàn ǹjẹ́ a nígbàgbọ́ nínú Kristi nítorí pé kò ń ṣe wòlíì nítorí pé ó jẹ́ wòlíì Ọlọ́run pé ó máa wọ ìjọba ọ̀run àbójẹ́ olùṣọ́ àgùntàn ó máa wọ ìjọba ọ̀run nítorí tẹ́ bá wo Matthew 7 ó sọ bẹ́ẹ̀ ó ní pé tí a bá Matthew 7 that is 21 to 23 ó sọ ó ní pé àwọn kan máa sọ pé àwọn ṣiṣẹ́ ìyanu lórúkọ òun àmọ́ níkẹyìn òun máa sọ fún pé òun ò mọ̀ wọ́n nítorí pé kí ni wọn ò mọ Jésù iṣẹ́ yẹn ni wọ́n mọ̀ iṣẹ́ ìyanu tó ń ṣe yẹn ni wọ́n mọ̀ olùṣọ́ àgùntàn mọ Jésù nítorí pé ó ń darí àwọn ọmọ ìjọ ló mọ̀ bọ̀ tó bá jẹ́ pé ó mọ Jésù ni ẹ̀rí yàtọ̀ ń bẹ tí wòlíì gan bá mọ Jésù ẹ̀rí yàtọ̀ ń bẹ bọ̀ tí ó bá jẹ́ pé iṣẹ́ ẹ̀ tí wọ́n pè fún ló mọ̀ ẹ mọ̀ pé iṣẹ́ yẹn náà ló ń ṣe kò ṣiṣẹ́ tí Jésù ń ṣe. mo ṣe bàbá mi ojú ò lè tì yín mo fẹ́ bèrè ìbéèrè kan ṣé lóòótọ́ ni wòlíì wà àbí kò sí wòlíì. wòlíì wà ó wà wòlíì wà gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wòlíì tí ó bá ń ṣiṣẹ́ pẹ̀lú Jésù ó wà bọ̀ wòlíì tó bá ń ṣiṣẹ́ nítorí pé ó mọ iṣẹ́ ṣe ó wà pé iṣẹ́ tí wọ́n kọ wọ́n ṣe ń di ìmọ́lẹ̀ fún àgbọn ṣe gbogbo ìtọ́ ń ṣe gbé àwọn wòlíì yẹn wà àmọ́ wòlíì míì wà tó yẹ pé jẹ́ Jésù gangan ló ń bá ṣiṣẹ́ kò ń ṣe ọ̀rọ̀ mágbọ̀n ṣe gbogbo di gbogbo ọ̀dọ́ di ètò yẹn wà ṣé kò yẹ ń sẹ́kọ̀ ǹjẹ́ wọ́n mọ Jésù that there is differences between that mo fẹ́ ṣàlàyé kan fún yín wọ́n pe Mósè ìgbà tó yá ni Jésù Kristi wá sáyé ìpè tí wọ́n pe Mósè yàtọ̀ ìpè òfin a máa ń da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn ni the covenant of grace is there then the law is there wọ́n dá law nítorí ẹ̀ṣẹ̀ Jésù Kristi dẹ̀ wá nítorí oore ọ̀fẹ́ pé the grace you cannot mix the law with the grace together. When the grace comes in, it is automatic. It is righteous in God through Christ Jesus. But àwa èèyàn gbogbo wa tá ń pè wọ́n ní wòlíì ní Celestial Church fún sọ àwọn kan wà tí wọ́n gba Jésù Kristi gbọ́ àwọn kan wà tí wọ́n ṣe ń tẹ̀lé òfin Mósè. Mo fẹ́ kẹ́ wo differences Mósè òfin ẹ̀ wà Jésù Kristi òfin ẹ̀ wà that is love God with your heart with your mind and with your soul. ṣé bàbá mi ojú ò ní tì yín láti mú jẹ́ kí àwọn èèyàn kí gbàgbọ́ wọn dúró nínú Kristi ó fẹ́ kẹ́ ṣàlàyé àwọn nǹkan báwo lẹ ṣe gba Jésù gbọ̀ngàn báwo ni ìrìnàjò yín nínú ìrìnàjò ìránṣẹ́ ìgbọ̀ngàn mo fẹ́ kọ́kọ́ ṣàlàyé díẹ̀ fún àwọn èèyàn wa. Màá ṣàlàyé ní ṣókí ìyàwó tí mo fẹ́ lẹ́kọ̀ọ́ kọ́lọ́n fún kẹ́ ó ti ṣaláìsí sí ó wà nú oyún nígbà yẹn náà a máa jí mi ìgbà yẹn mi tí di wòlíì a máa jí mi òun fi nǹkan wọ́n fi nǹkan rùn wọn nínú wọ́n fi ṣe wọn nínú pé òun ò tiẹ̀ gbọ́ nǹkan tó ń ṣe òun màá ní fi ilẹ̀ jáde kò sí nǹkan tó ń ṣe adẹ̀ṣe ń lọ sí sẹ̀lẹ̀ ńgbà yẹn a tún jí mi lẹ́ẹ̀kejì ìgbà tó máa bímọ ó wá bí stillbirth mo fẹ́ sunkún pé mo ń lọ títí báyìí mo tó wá fẹ́ gbá mi báyìí màmá rẹ̀ lọ báyìí pé wọ́n náà kí ni gbogbo eléyìí mo dẹ̀ ń lọ sí sẹ̀lẹ̀ irú nǹkan báyìí ṣé wọ́n ṣẹlẹ̀ sí mi wọ́n tó wá dé point kó tó wá lóyún church tí mo lọ ní Ìlúpẹ́jú estate church bàbá Ọ̀sẹ́mẹbọ ó wá ní kí n má wọrí pé òun máa dọ́gba pẹ̀lú iṣẹ́ fún ó tún wá lóyún wọn wá ṣiṣẹ́ fún ó wá dìgbà kan ní pé ó máa gbé lọ sí òkun tó máa débẹ̀ not knowing pé àwọn kérúbù ń ṣẹ̀sìn lọ́wọ́ àwọn kan wà lórí òkè ń bẹ̀ bá ṣe ń ṣẹ̀sìn lọ́wọ́ sọ pé èèyàn kan wà láàárín yín tí òkìkí ẹ̀ máa kàn ó máa ṣe bá alágbára ní kíní kan ní ẹ̀mú kan gbogbo náà tún ti bẹ̀rẹ̀ èmi tí mo ti fa gódà kan kí tó máa tiẹ̀ bá lọ sí kíní mo ní pé ok ẹ̀jẹ̀ ká mo ní kò pẹ́ náà mo kàn mo ṣe ń dúró mo kàn ṣe ń sọ̀rọ̀ ni òyìn kọ̀ọ̀kan mi ni bóyá ṣe kọ́ mi títàn mi ò sọ pé báyìí pàtó wá di pé ìjọ Sunday mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dìde wọ́n kàn fi ìran ẹ̀ hàn mi màá lọ múyàn báyìí màá lọ mo wá wò pé kò lè ṣeé ṣe
ṣé nǹkan tí ẹni yẹn sọ mo ní wọ́n ti lo magic fún mi nìkan mo sá mo fi ìyàwó lẹ̀ ní church pé kó máa ṣe nǹkan ẹ̀ lọ òun ni ọmọ tí wọ́n fi bú fún mi àkọ́bí mi tó ń pè ní Fúnmiláyọ̀ John kí ní ìrìn àjò yẹn wá lọ bẹ́ẹ̀ mo wá wò pé gbọ́ irú ẹ̀ mo wá tún wá lọ sí kérúbù yẹn gangan obìnrin sọ pé mo fẹ́ sá wọ́n sọ pé òjíṣẹ́ ni mò ń sá mo fi ń torí ẹ̀ fún ọdún 10 àbí náà almost 11 years mi ò gba àmúre wòlíì kankan mo ní rọ́nà pa pé màá já nǹkan yẹn kúrò lára mi ẹ mọ bí tó ti wá ṣẹlẹ̀ mo wá jókòó ní ìlú Péjú ní Pangrove mo wá jókòó mo tún wá ṣe fàájì lọ bí mo ṣe ń ṣe fàájì lọ lẹ́mí ẹ̀kọ́ gbé mi lọ ní gàrà ibẹ̀ náà ti rù mí gbáà gbé mi lọ ní church ibẹ̀ mo wá sọ pé ṣé ó tán sìn ó yá kí n tún sá ibẹ̀ mo ti lọ sórí òkè fọjọ́ 7 àti gbà yẹn mo kàn lọ sórí òkè ṣeré ni but àti gbà yẹn mo ti wò pé yes no go area mi mo gbọ́dọ̀ surrender ara mi fún nǹkan yìí kó bá lọ disgrace mi títì àti gbà yẹn mo ti fara mi balẹ̀ láti sọ pé yes Ọlọ́run ní mi lò bó ṣe rí gangan ni. ẹ̀yin èèyàn mi òun náà lẹ ti gbọ́ yẹn o wọ́n ti sọ àwọn nǹkan bí wọ́n ṣe gba ẹ̀bùrẹ̀ mímọ́ bí wọ́n ṣe gba ìrìn àjò náà sọ yẹn ni pé wọ́n fi àmì ìdánilójú hàn pé lóòótọ́ ẹ̀mí Ọlọ́run wà bẹ́ẹ̀ sì ni ẹ̀mí èké náà wà wọ́n jẹ́ kó yé wa pé ṣùgbọ́n nípa èso wọn òun làwọn fi mọ̀ òun làwọn fi dá wọn mọ̀ wọ́n jẹ́ ká mọ̀ pé lóòótọ́ ẹ̀mí Ọlọ́run so ká má wò pé bí nígbà míì torí pé àwọn kan tó ti là kọjá wọn ò fẹ́ gbàgbọ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run sì wà àwọn ìránṣẹ́ Ọlọ́run gidi tọ́lọ́run lò lóòótọ́ ó sì wà wọ́n fẹ́ ká nígbàgbọ́ yẹn nítorí bẹ́ẹ̀ torí kí n ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run lò pọ̀ tá bá wo ibi tí a wà níta sí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run mi tó yẹ pé kàn ṣe lè tó wọn tí Ọlọ́run fẹ́ ṣùgbọ́n bàbá mi mo tún fẹ́ kẹ́ bá wa fi àwọn kankan tó fẹ́ bè lọ́wọ́ yín ṣùgbọ́n àwọn ìyanu kan wo ni Ọlọ́run ṣe fún yín gangan nínú ìrìn àjò yìí ẹ̀yin fúnra gbọ́dọ̀ wọ pé báwo ló ṣe ṣẹlẹ̀ gan tẹ́lẹ̀ láti fún gbàgbọ́ àwọn èèyàn dúró. bẹ́ẹ̀ ni ẹ ṣe mo ṣe ìrìn àjò kan nígbà kan lọ sí Libya bá ṣe ń lọ a dé ibi tó ń pè ní no man's land àwọn èèyàn kú lọ rẹpẹtẹ àwa bíi 5 la wọlé sí Libya báyìí before then tí bá dìde lóru máa lọ dúró sórí àpáta máa gbàdúrà torí pé ìrìn àjò yẹn wọ́n pè mí sí ni pé bí Ọlọ́run ṣe bí mo ṣe ń gbàdúrà fún èèyàn tí nǹkan yẹn ń ṣẹlẹ̀ wọ́n wá fẹ́ pé kí n lọ pé tí bá dọ̀hún pé màá rí owó ṣe tán Ọlọ́run gidi gan àmì náà sọ pé kò sí problem ẹja lọ gbọgbà tí máa dé ọ̀hún mo rí pé àwọn ọmọ Nàìjíríà ti balẹ̀ jẹ́ gan bí àwọn òyìnbó Libya àwọn Arab people yẹn wọ́n ṣe gbé mi mọ́lẹ̀ ní ẹgbẹ́ lè ní iye o ìdá kí n lo bóyá yẹ̀pẹ̀ ni mo mọ̀ ń lò bóyá cross wọ́n ṣọwọ́ báyìí o àbí omi ni o bóyá kí bẹ̀rẹ̀ sí kẹlẹ̀ kí bẹ̀rẹ̀ sí jíṣẹ́ fáwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn mo kàn díjú mi ò mọ bí ẹ̀mí ẹ̀ ṣe gbé mi wọ̀ mo ṣe bẹ̀rẹ̀ sí jíṣẹ́ fún wọn nìyẹn lọ títí mo fi kúrò ńbẹ̀ wọn ò jẹ́ kí n kúrò nínú yàrá wọn wọ́n wá ń bọ́ mi wọ́n ṣe gbogbo nǹkan fún mi bẹ́ẹ̀ but àwọn ọmọ Nigerians tó kù náà wá bẹ̀ wọ́n pé má nìyí àti embassy náà ti ràn wá ẹ jẹ́ kí má yìí kó máa lọ pé eléyìí tẹ̀sẹ̀ kò sí nǹkan tó fún mi tán ní ibẹ̀ ṣé èmi tí mo gba desert wọlé wọ́n ra tíkẹ́ẹ̀tì fún mi mo wá gbé plane láti bẹ̀ mo dé Naija padà pẹ̀lú owó lọ́wọ́ àwọn èèyàn tó dẹ̀ bá mi wọlé sí Naija gbà yẹn wọ́n tó bí 20 àwọn kan tó tún wá kúrò ní Libya tó tún wá wá mi wá sí Naija nítorí nǹkan ìyanu Ọlọ́run ṣe mi ò ní parọ́ fún yín ẹni tí Ọlọ́run ò bá pè kó má gbé rẹ̀ síta pé Ọlọ́run pè òun nítorí tí àdánwò yẹn bá dé kò ní lè ṣe mo ti rí oríṣiríṣi ìdí mo ń sọ yìí mo kàn sọ kékeré nú ẹ̀. ẹ̀yin èèyàn mi ò náà lẹ ti gbọ́ yẹn torí pé wọ́n jẹ́ kó yé wa pé kò sí ìdánwò bí ìdánwò ṣe tó pé kò sóhun kan tí Ọlọ́run ò lè ṣe
wọ́n dẹ̀ ti fìdí wọ́n sọ dín ní ṣókí àwọn ohun tó ti là kọjá àti bí Ọlọ́run ṣe iṣẹ́ ìyanu ìyẹn ni pé kò sọ nǹkan tí Ọlọ́run ò lè ṣe ṣùgbọ́n ká má bàa gba wọn lákòókò máa béèrè àwọn béèrè díẹ̀ lọ́wọ́ yín sà then lẹ́yìn yẹn ká máa lọ wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ ó ti tọ́dún mélòó báyìí tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ Ọlọ́run. Mo ti wà ní ìjọ mímọ́ nsìn ó ti wọ 45 years. I was born 1957, so mo ti pé 62 ti pé dé sí ní ọdún yìí. Tí bá ń sọ á dàbí pé kí ni àwọn èèyàn tí wọ́n mọ̀ mí lẹ́kọ̀ọ́ ní Canada ní US ní London yìí wọ́n ti ń wò pé kí n wá síwájú kí n wá fara mi hàn bọ́ mo ti fara hàn lénìí. So lágbára Ọlọ́run Ọlọ́run a máa fara hàn wá. Àmín Jésù. Jésù. Àmín. Mo fẹ́ bèèrè ìbéèrè kankan tá tó máa lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó ti tọ́dún mélòó sà tẹ́ ti fi pẹpẹ lélẹ̀ tẹ́ ti fi church lélẹ̀ tẹ́ ní. Pẹpẹ yẹn ẹ mọ̀ alágídí ni mí o. Mo wà ní Woolwich, kò sẹ́ni tí ò mọ̀ mí ní Woolwich, bàbá olówó náà máa ń pè mí ní Woolwich. Mo gbé business kalẹ̀, money transfer. Mo dẹ̀ à ń ṣe cleaning. A tún ní company tó jẹ́ oil and gas tí a gbé kalẹ̀. Ìgbà tó dójú ẹ̀ tó dàbí pé mi ò fẹ́ gbọ́rọ̀ pé màá ní kí ni iṣẹ́ máa ṣe fàájì mi lọ ṣe bí iṣẹ́ kí n ṣáà máa jíṣẹ́ fẹ́yàn ni òun mo sọ fún yín pé mo ní iṣẹ́ ọ̀tọ̀ òun jíṣẹ́ ọ̀tọ̀ tó gbọ́ lọ́rùn ẹ̀ gbogbo jíṣẹ́ ọ̀tọ̀ bọ̀ ṣó gba Jésù Kristi gbọ́. So ó wá dé point kan pé mo kàn ń rí pé àwọn nǹkan tí mo ń ṣe ó kàn ń bọ́ sí lódì kí ló ń ṣẹlẹ̀. Wọ́n kọ àwọn wòlíì tó wà lẹ́kọ̀ọ́ tó mọ̀ mí pè mí pé wá John nǹkan báyìí làwọn rí o màá tún máa lọ́nu mọ́tò wọ́n tún pè John kí ló dé ṣé wọ́n rán yín sí mi ni àbí báwo kí ló dé tó ń sọ pé mo wá ní torí ọ́fíìsì tí mo ní yẹn kò sí àwọn èèyàn tí wọ́n mọ̀ mí tí bá ti ń ṣiṣẹ́ ọ́fíìsì lọ màá tún mo níbi kan tí mo ti ń ṣọ́nà fáwọn èèyàn mi ò gba àkọ́kọ́ lọ́wọ́ wọn bó ṣe ń dé ni mò ń ṣọ́nà fún wọn ó ṣe bí mo fi ìṣọ́nà yẹn ṣeré máa ṣọ́nà lọ èmo èèyàn máa tó jókòó báyìí lọ rẹpẹtẹ. Church kan wà lókè pásítọ̀ yẹn máa ń sọ̀kalẹ̀ wá pé ṣé òun náà wá ń dóde wá ní pé mi ò ṣe wá join òun mo ní bá mi ṣe fẹ́ join rẹ̀ nígbà tí iṣẹ́ tá à ń ṣe òpá pọ̀ but Ọlọ́run wá ṣe ìyanújọ́ kan arábìnrin kan pè mí àti mọ̀ràn lẹ́kọ̀ọ́ ó ní church kan wà tó ń wá wòlíì mo ní mo fẹ́ ṣe èmi tó gbé màá sọ pé kí ló kàn mí bẹ́ẹ̀ mo ní màá ṣe wòlíì Prophet Johnson Faithway Parish mo wá lọ ní Camberwell mo lọ bá wọn ṣiṣẹ́ fún 11 good months kò ń ṣe pé mo gba kọ́bọ̀ lọ́wọ́ wọn mo kàn ń ṣe inú ara wọn tó bá gbọ́ wọn máa mọ̀ pé nǹkan tí mo sọ ọ̀tọ̀ ni mo ṣiṣẹ́ tí mo fẹ́ ṣe ọgbà tásìkò tó mo dẹ̀ sọ fún wọn pé mi ò ṣe mọ́ mi ò ní intention because mo ṣe ń ṣàlẹ́ pé mi ò fẹ́ gbé kankan kalẹ̀ but àwọn tá a wá tí wọ́n jẹ́ pé kọ̀ọ̀kọ́ wọn ní àyẹ̀ṣe gbé ìgbà tí àyẹ̀ṣe wọn ṣe gbé tí ń kalẹ̀ wọ́n ní irú orúkọ wo fẹ́ sọ́n sí mo wá wo mo ṣe sùn wọ́n kàn fi breath of God mo ní kí ni jẹ́ bẹ́ẹ̀ mo tún wo wàhálà kí ni mo ṣe rí nìyẹn mo wá sọ fún ìyàwó mi pé gbọ́ kí ló ń ṣẹlẹ̀ nǹkan bábábábá ó ní Ọlọ́run ti fẹ́ kó gbé kíní kalẹ̀ ní oṣù gbé bá ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nìyẹn 3 years ago láti ìgbà yẹn ni mo ti believe pé mo ti jẹ́ born again nǹkan tí mo sọ born again láwọn èèyàn bá ń gbọ́ wọn máa wò pé báwo ló ṣe jẹ́ ọ̀tọ̀ ní wòlíì ọ̀tọ̀ ní olùṣàgùtàn ǹjẹ́ ó gbàgbọ́ nínú Kristi mo ń sọ pé ní kò ń ṣe iṣẹ́ àbí àdúrà tá à ń ṣe ǹjẹ́ a ní ìgbàgbọ́ nínú Kristi ìgbàgbọ́ ẹ̀ orin tẹ́kọ̀ yẹn òun ló mú wa dúró nínú ọ̀rọ̀ rẹ̀ because wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ ló wò mí sán ọ̀rọ̀ rẹ̀ ló wò mí sán ọ̀rọ̀ rẹ̀ iyebíye ọ̀rọ̀ rẹ̀ iyebíye ọ̀rọ̀ rẹ̀ ló wò mí sán tí ò bá ti ní ọ̀rọ̀ yẹn kò lè ní ìwòsàn kò lè ní ìgbàlà because òun ni Kristi Jésù but èmi ò mọ ẹlòmíì ò ní tèmi ni mo wá jẹ́wọ́ níwájú Ọlọ́run pé sẹ́ ìgbà yẹn ni mo ṣe kò sí
kò sí nǹkan tí wọ́n lè sọ nísìnyí nípa ọ̀rọ̀ Ọlọ́run èmi àtúmọ̀ ẹ̀fọ́ nìyẹn ni pé so ìdí tí mo mọ̀ dé because ojoojúmọ́ ni mo ń tọrọ fún ọgbọ́n ìmọ̀ àti òye nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ń ṣe nínú iṣẹ́ jíjẹ́ ẹ̀bùn ni anybody can have it miracle making anybody can have it but ǹjẹ́ ó ní Ọlọ́run nínú ẹ̀ ọ̀tọ̀ nìyẹn àti ní Ọlọ́run ọ̀tọ̀ àti ṣe iṣẹ́ Ọlọ́run ọ̀tọ̀. ṣé bàbá lójú ní tí ọkàn yà balẹ̀ ṣùgbọ́n mo fẹ́ ẹ fẹ́ ṣe àjọ̀dún ọdún mẹ́ta mo gbọ́ pé ẹ fẹ́ ṣe àjọ̀dún ọdún mẹ́ta ìkórè so mo fẹ́ kẹ́kọ̀ọ́ sọ fáwọn èèyàn nípa àjọ̀dún yẹn àti ohun tó fẹ́ ṣẹlẹ̀ àti ibi tẹ́ ti fẹ́ ṣe mo fẹ́ kẹ́ sọ fáwọn èèyàn. Okay, I'm sorry for the benefit of those people who doesn't understand the English language, I mean Yoruba language. I apologize, but I will come back to you. Àjọ̀dún tí wọ́n ṣe citizens of heaven. Citizens of heaven. Tí bá ní kí bẹ̀rẹ̀ sí ṣàlàyé ìgbà tí a ní àwa London bí kó tó di citizen ó ní condition àbí àwọn òfin kan tí ẹ máa tẹ̀lé láìsí yẹn wọ́n lè fún yín ní citizenship bẹ́ẹ̀ náà ní ìjọba ọ̀run when you are not kí ló máa ń pè kí tí ẹ bá ti ní kò ṣe passport no kò ṣe paper tí ẹ bá ti ní right láti jẹ́ citizen ìlú yìí wọn ò ní fún yín kí gbogbo pépà yín pé ẹ gbọ́dọ̀ wọlé ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tí ó yẹ òun ni pé tí àwọn bá fẹ́ wọ̀jọba ọ̀run a gbọ́dọ̀ wọlé through Jésù Kristi kò ń ṣe pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe kò ń ṣe pẹ̀lú iṣẹ́ tá à ń jẹ́ kò ń ṣe pẹ̀lú ìsọjí tí à ń ṣe àbí kò ń ṣe pẹ̀lú àdúrà tí à ń gbà àmọ́ ǹjẹ́ a wọlé through òun Jésù Kristi because òun through him we receive salvation. ṣe bàbá ojú òní tì í mo fẹ́ kọ́ sọ fáwọn èèyàn àdírẹ́sì ibi tí ó ti máa wáyé àti ọjọ́ tó fẹ́ wáyé gangan àti àkókò. Will Hunters Club tó wà ní Old Kent Road on the 25th of November ní ìkórè yẹn máa wáyé. ṣe rí ìkórè tí a fẹ́ ṣe kò ń ṣe ìkórè pé a fẹ́ bẹ̀rẹ̀ sí jó sókè jó sílẹ̀ bí pé a fẹ́ jèrè ọkàn fún ìjọba ọ̀run nǹkan tó fi pè ní citizens of heaven a fẹ́ jèrè ọkàn fún ìjọba ọ̀run ìwọ tí o bá mọ̀ pé o fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run o dẹ̀ fẹ́ rí ìwòsàn nínú ọ̀rọ̀ ẹ̀ o fẹ́ rí ìgbàlà nínú ọ̀rọ̀ ẹ̀ ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ló ń wò yàn sàn yẹn ìyẹn ni pé tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ òtítọ́ yẹn á ṣe nǹkan á move yín movement yẹn máa jẹ́ kí ẹ ní ìgbàlà ó máa jẹ́ kí ẹ ní ìwòsàn ó máa jẹ́ kí ẹ ní in fact it is how I don't know it is the more spiritual you go the more material things God will bless you with that is how it is so because tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run máa pé so nǹkan yìí òtítọ́ máa ní o because òtítọ́ òun ni ọ̀rọ̀ Ọlọ́run. ṣé bàbá mi ojú òní tì àwọn èèyàn mi òun náà lè ti gbọ́ lẹ́nu ọ̀bá ṣùgbọ́n fún àǹfààní àwọn tó jẹ́ pé wọn sí lórí program tí tọ́dẹ̀ ṣe máa wò ẹ jẹ́ ká lọ fún ìpolówó láti ṣe fún advert kẹlẹ̀ mọ́ bí address tó ti máa ṣe ìkan yẹn wọ́n fi ti fẹ́ pé gbogbo èèyàn láti wá bá wọn yọ̀ láti bá wọn dúpẹ́ fún àjọ̀dún ọdún mẹ́ta oore tí Ọlọ́run ti ṣe nínú ìjọ náà so wọ́n fi ti fẹ́ pé gbogbo èèyàn pé kó dìde tó bá di ọdún 25 pé kó lè wá bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n fún àǹfààní àwọn tó tún máa wò àti àǹfààní àwọn tó ń wò láti ṣe ìpolówó láti mọ bí tí a ti máa ṣe àjọ̀dún náà fún ọdún 25 ẹ jẹ́ ká lọ sí fún ìpolówó náà báyìí. Àròkọ adáko afúrúgbìn fún odidi ọdún kan gbáko àkókò ìkórè dé akórè Ọlọ́run ó bá fèrè sísẹ wa torí bẹ́ẹ̀ a ṣe ń pe gbogbo
gbogbo ènìyàn láti darapọ̀ wá bá wa yin ọba olóìkórè fún third adult harvest thanksgiving service sí ìjọ Celestial Church of Christ Spirit of God Parish tó wà ní One Shonta Social Club #1 Onse Street London South East 15 1HB. ṣé ń pe gbogbo ènìyàn takọtabo ìlú lọ́mọdé àti lágbà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àti lọ́gbẹ̀lọ́gbà gbogbo ẹni tó ti jàǹfààní lábẹ́ ìfàdúróyàn Prophet John ìmísí ọ̀run ẹ máa bọ̀ kájọ dáwọ́ ìdùnnú sí àjọ̀dún ìkórè àgbà ọdún kẹta ti ìjọ wa tó máa wáyé ní 25th November 2018 ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kọkànlá ọdún tí a wà yìí bẹ̀rẹ̀ ní aago 3 ọ̀sán 3 p.m. pẹ̀lú àkòrí Citizen of Heaven Philippians chapter 3 verse 20. àwọn olórin ẹ̀mí àwọn akọrin ìjọ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti lókolóko lẹ́ẹ̀kan ló máa wà nínú ilé lọ́jọ́ yẹn níbi tí Prophet John ìmísí ọ̀run yóò ti máa jẹ́ olùgbàlejò. Come, let's celebrate the third adult harvest thanksgiving service of Celestial Church of Christ Spirit of God Parish situated at One Shonta Social Club #1 Onse Street London South East 15 1HB. Come, let's celebrate it together. The blessing of God awaits you all. Jesus is Lord. Àròkọ adáko afúrúgbìn fún odidi ọdún kan gbáko àkókò ìkórè dé akórè Ọlọ́run ọba fèrè sísẹ wa torí bẹ́ẹ̀ a ṣe ń pe gbogbo ènìyàn láti darapọ̀ wá bá wa yin ọba olóìkórè fún third adult harvest thanksgiving service sí ìjọ Celestial Church of Christ Spirit of God Parish tó wà ní One Shonta Social Club #1 Onse Street London South East 15 1HB. ṣe ń pe gbogbo ènìyàn takọtabo ìlú lọ́mọdé àti lágbà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àti lọ́gbẹ̀lọ́gbà gbogbo ẹni tó ti jàǹfààní lábẹ́ ìfàdúróyàn Prophet John ìmísí ọ̀run ẹ máa bọ̀ kájọ dáwọ́ ìdùnnú sí àjọ̀dún ìkórè àgbà ọdún kẹta ti ìjọ wa tó máa wáyé ní 25th November 2018 ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kọkànlá ọdún tí a wà yìí bẹ̀rẹ̀ ní aago 3 ọ̀sán 3 p.m. pẹ̀lú àkòrí Citizen of Heaven Philippians chapter 3 verse 20. àwọn olórin ẹ̀mí àwọn akọrin ìjọ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti lókolóko lẹ́ẹ̀kan ló máa wà nínú ilé lọ́jọ́ yẹn níbi tí Prophet John ìmísí ọ̀run yóò ti máa jẹ́ olùgbàlejò. Come, let's celebrate the third adult harvest thanksgiving service of Celestial Church of Christ Spirit of God Parish situated at One Shonta Social Club #1 Onse Street London South East 15 1HB. Come, let's celebrate it together. The blessing of God awaits you all. Jesus is Lord. ṣe káàbọ̀ ṣùgbọ́n ká má gba wa lákòókò màá fẹ́ kí bàbá mi tó wà lórí ètò pẹ̀lú mi Prophet John láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run iṣẹ́ òkè kọ́dẹ̀ gbàdúrà fún wa ká máa bá ètò náà lọ gbàdúrà fún wa sàn. Jehovah, Jesus Christ, Holy Michael, Ọlọ́run ọ̀rọ̀, a fẹ́ lọ nínú ọ̀rọ̀ rẹ̀, bàbá sọ̀rọ̀ rẹ̀ jáde. Àmín Jésù. Etí tí ó bá ń gbọ́, Olúwa jẹ́ kó rí gbàlà. Àmín Jésù. Jẹ́ kó rí ìwòsàn. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 orúkọ Jésù. Ẹ ṣé gan ni. Thank you very much. I will start from, let's say, Matthew 14:22-23. Matthew 14:22-23. Matthew 23. Yeah, 14:22-33. Oh, okay. Is it Matthew? No, Matthew 14. Yeah. 22. Yeah. Immediately, Jesus made his disciples get into the boat Uh-huh. and go before him to the other side, Yes. while he sent the multitudes away. And when he had sent the multitudes away, Yeah. he went up on the mountain by himself to pray. Yeah. Now when the evening came, he was alone there. Mm-hmm. But the boat was now in the middle of the sea, tossed by the waves, for the wind was contrary. Yeah. Now in the fourth watch of the night, Jesus went to them, walking on the sea. Mm-hmm. And when the disciples saw him walking on the sea, they were troubled, saying, "It is a ghost," and they cried out for fear. But immediately Jesus spoke to them, saying, "Be of good cheer, it is I, do not be afraid." Thank you. Hold on. Jesus said to them, "Be of good faith. Be of good faith. Don't be afraid." The topic I'm bringing to you tonight is the battle is real. The disciples were in the ship, and there was a real turbulence on the sea.
And it came to pass that they couldn't understand what is going on again. They were afraid. They were fearful. Now I want to bring to you, what are your fears? What are you afraid of? Is it you are getting older to have a partner? Or you are getting older to have a fruit of the womb? Or you are afraid because of that work you are going tomorrow, and then the manager will scold you or bully you? Or you are afraid of what to eat tomorrow? These are the things that cause symptoms into our life. When you remove fear from you, because the Bible tells us that don't think about tomorrow. Tomorrow will take of itself. Instead of you to pray that tomorrow should be better than today, you are there thinking, oh, I can't go to work today. That manager is bullying. That manager is this. That manager is that. No. Or you are afraid even to step outside because you know bailies are coming. The bailies are coming. They are coming to knock your door. No. Let me tell you something. Timothy, 2 Timothy 1:7. It is written, for God has not given us the spirit of fear, but of power and of love and of a sound mind. So what are you afraid of? Because of all these things, you are afraid. You cannot even pray. Why don't you go on your knees and pray? And because that is the key of your being afraid. You don't need to be afraid of anything. Or you are sitting up exam tomorrow, or you are taking driving test, and you are afraid you are going to fail again. You've taken it 10 times. No. Or you are afraid the money you have been paid, you can't pay your rent with it. No. Don't be afraid, because God will provide for you. Jesus is the provider of the provisions that you need. The more you go in spirit, higher in spirit, the more your material blessings will increase. But when you are not in spirit, then your material blessings will decrease. You look at John 3:1-2. He said, beloved, I pray that in all respects you may prosper and be in good health, just as your soul prosper. So if you prosper, your soul will prosper. If you look at Psalm 143:11-12, he said, quicken me, O Lord, for your name's sake and for your righteousness' sake. Bring my soul out of trouble, and of your mercy cut off all my enemies and destroy those that afflict my soul, for I am your servant. That is what the Bible tells us. So if you pray for your soul will prosper. If you pray for your soul will prosper. These kind of worries, when the enemies attack, that is why I said the battle is real. When the enemies attack, he attacks with fear. He doesn't come with any weapon, with knives or guns or anything. It comes with fear. And by the time you start having the fear, when I talk to my son or my daughter, he's not even listening to me. Yes, because you are the one that harbours the fear, not your son. If you remove fear, because that is why the Bible tells us that he has not given us the spirit of fear. You pray that God should give you the power to conquer that spirit of fear. But the time you conquer the spirit of fear, and you pray for a sound mind, when you pray for a sound mind, if you have peace of mind. When you pray for love, people will see you and cherish you and say, oh my God, you look so beautiful, you look so wonderful. But because you have not prayed up till now, you have not asked God what he wants you to ask him. That is, pray for sound mind and love and power to be able to maintain yourself in this evil. Look, we are living in a perilous time. In a jet age, many of us are frustrated and exhausted by its speed. Competitiveness, we don't even know what is happening again. Today you just sleep, tomorrow you woke up, you just hear something else. Because of all these things, we get ourselves worried. Some people want to build house in Africa. They are looking for money, they are working themselves out. It is not that work you are doing that will erect that house for you. You just
May God forbid. When you fell, in fact, these kind of problems, when you sleep, you now discover you have been worried. You can't sleep. You say, oh, yesterday I couldn't sleep. I was just thinking. Yes. You feed yourself with worries. That is, let me put it this way. I want to break it down. When you are getting worried all the time, how do you nurture your worries? You water your worries because you are worrying. And then you fertilize it with anxiety. And you soil it with your mind. Because your mind and your soul and your heart belong to God. It doesn't belong to worries. He never wants you to get worried to anything. But when you have focus on Him and you believe He is the Alpha and Omega, the provider of the provisions that you need, and you will be blessed. Yes. But if you don't believe in Him, then it is totally rubbish. Trust me, when you believe in Him, Jesus Christ, the provider of the provisions, that God created, God said, without Him, nothing was created. With Him, things were created. And those things that anything you ask will be given unto you. Anything you ask in His name will be given unto you. But trust me, let me tell you something today. Some people will be sitting down there and say, I've prayed. No, not that kind of prayer. Pray for your soul. Pray for your soul to prosper. Leave the flesh. When you are feeding the flesh, you are eating, you are feeding the flesh. But you are praying for your soul, then you will have peace of mind. If your children are misbehaving, when you pray for your soul and pray for those children, you see they will give you peace of mind. But when you are praying for nothing, just say, well, Father, please help my children, bless them, all this. No, that is not it. When you now go into the scripture, you will see that whatever thing you do, you have to reference God. Whatever steps you take, you have to reference God. So, like when Kilombo level going, help sínú ọkàn mi, torí Jehovah ń bẹ láàyè, help sínú ọkàn mi. Oṣolombo level going, help sínú ọkàn mi, torí Jehovah ń bẹ láàyè, help sínú ọkàn mi. Ọkàn ló ń bọ̀ level going, help sínú ọkàn mi, torí Jehovah ń bẹ láàyè, help sínú ọkàn mi. I am serving a living God. I know. Yes, I know. I am serving the God of miracle. I know. Yes, I know. You are serving the God of miracle. Oh, yes. Whatever thing we do, God will bless you with it. Amen. But if you don't trust in Him and you think you can just do your thing yourself, then He said it is not our work, but it is Him that finished the work on the cross of Calvary. Him, Jesus Christ, our salvation, He is the one that is going to feed you. He is the one that is going to supply you all the needs that you want in life. Yes. You don't need to cut the supply chain. Sorry, you don't need to cut the supply chain. The supply chain is supposed to be going on. But immediately you cease from serving Him or cease from communicating with Him, the supply chain will cut off. But when you keep on serving Him and pray for your soul, pray for your soul to prosper. He said what He wants for us, for our soul to prosper. So if you follow Him and follow Him diligently, you will prosper. Amen. Some people are there wasting their time from one place to another, but they have forgotten that He said in His book, He said, seek ye first the kingdom of heaven, and all that things will be added unto you. If you are not seeking Him, how will all that things be added unto you? It's not a seek Him God. It says seek Him, that Jesus. Seek Him, Jesus. That is why I said there is law and there is covenant. A grace. There is law and there is grace. We mix both together. The law of Moses is different. It has gone. But the covenant, the new covenant of grace is what we are living on now. If you are not living under the new covenant of grace, trust me, you'll be asking and nothing will be done. And if you are eating, you only eat just a little. You will not eat as your mates are eating, because those who believe in Him comes to Him with thanksgiving. Praise Him, worship Him. But what are you doing? You are there complaining. A lazy man doesn't have a place in a Christendom. No way. A lazy man doesn't have a place in a Christianity.
Please, I implore you today, whatever thing you do, remove fear. Is it husband that is making you to be afraid? Is it a child, a fruit of the womb? Is it work? Remove that. Tell God, remove this spirit of failure. They said spirit is a spirit of fear. It's not a human being. It is like moving, going around. You just see, oh, you want to be happy. You comes in and just dwell in you. But when you are praying for that power, the power to remove the spirit of fear from you, you just see you'll be free, and your mind will be settled. No matter what you do, when you remove if that fear is, if you remove the fear, everything will be okay with you. Because what is causing failure in our life, it is fear. Failure, it is fear. Somebody that needs to help you is, I cannot go to the person. No, I beg, I don't want that kind of thing. And when I go to the person now, you'll be no. You need help. Go and talk to him. You want to talk to your husband? Don't be afraid. Pray, kneel down this night and pray to God that God should bless you. God should bless your soul and bless your heart, bless your mind. And by the time God starts blessing you, you just see everything you do, we just do as if, why is this thing happening? Trust me, if you follow Jesus Christ, I will give you a song that we used to sing in a Christian when I was in the Sunday school. Hey, the song comes in, it says, tell the whole world they give me Jesus. Tell the whole world they give me Jesus. Tell the whole world they give me Jesus. No turning back, no turning back. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. No turning back, no turning back. Thank you very much. May God bless every ears that listens to this preaching today. And may God Almighty continue to accelerate you in multiple blessings. In multiple blessings. Whatever thing you so desire, God will bless you with it in Jesus' name. In Jesus' mighty name I pray. Amen. We are blessed tonight. Inú wa dùn gan. Gbogbo wa torí a rí pé a ti jẹ́ alábàápín nínú ìbùkún náà. Inú wa dùn gan. We are very blessed. Òun lẹ ti gbọ́ yẹn àwọn èèyàn mi. Òun lẹ ti gbọ́ tí bàbá wa ti sọ. Ohun tó kọ́kọ́ tí wọ́n tẹnu mọ́ ni pé wọ́n ní ká mú ẹ̀mí ìbẹ̀rù kúrò ní gbogbo tá a bá ń ṣe. Ká dìrọ̀ mọ́ àgbélébùú Ọlọ́run. Wọ́n jẹ́ kó yé wa pé kò sóòkan tí a lè ṣe bí kò ṣe ká dìrọ̀ mọ́ òpó Ọlọ́run. Ó dẹ̀ fi yé wa pé kò sóòkan tá a bá fẹ́ béèrè lórúkọ Jésù pé dandan ni pé ká rí gbà. So wọ́n ti ṣetán láti gbàdúrà fún wa torí àìpẹ́ mọ́ lórí ètò náà. Ṣùgbọ́n fún àǹfààní àwọn èèyàn tẹ́ bá fẹ́ pè wọlé fún àdúrà ẹ lè pè lórí ẹ̀rọ 074 59 35 37 99. Fún àǹfààní àwọn tó bá fẹ́ pè lórí ẹ lè pè lórí WhatsApp láti Nàìjíríà ẹ lè fi ẹ máa fi +44 sí 74 59 35 37 99. Tẹ́ bá fẹ́ pè labroad ẹ pè lórí nọ́mbà 074 59 35 37 99. Òpó ti sílẹ̀ fún àdúrà. Ẹnikẹ́ni tó bá fẹ́ pè fún àdúrà kí bàbá wa wọ́n ti ṣetán láti gbàdúrà fún àwọn èèyàn. Okay. Mo fẹ́ kẹ́ sọ díẹ̀ kẹ́kọ̀ọ́ tó yẹ káwọn èèyàn mọ̀ because ọkùnrin fẹ́ kẹ́ sọ díẹ̀ nípa ọ̀rọ̀ àjọ̀dún bí ó ṣe máa ṣẹlẹ̀ àwọn kankan táwọn máa bá pàdé ń bẹ̀rẹ̀ àwọn tó ń bọ̀ fẹ́ kẹ́ kò gbé fún àwọn èèyàn. Àjọ̀dún tó ń bọ̀ lọ́nà Olúwa ní olùkórè àkó ìkórè rẹ̀ lórúkọ Jésù. Nǹkan tí mo fẹ́ sọ nípa àjọ̀dún yẹn ni pé ohun tí ó wà ní ọkàn tèmi jù ni pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń bọ̀ tí wọ́n mọ̀ pé wọ́n ní ìṣòro kan àbí ìkejì. Mi ò fẹ́nu sọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ti rán mi ni mò ń sọ. Ọlọ́run celestial tí kò pé méjì. Ọlọ́run kan pẹ̀lú ìpè kan àti ìpè náà tí wọ́n pè mí ìpè ayọ̀ ni kí Ọlọ́run alágbára pé gbogbo ẹnikẹ́ni tó bá ń wá ní ọjọ́ yẹn ó máa rí ìyanu Ọlọ́run. Ògo
olùwádẹ̀dẹ̀ mímọ́. hello ẹ gbàdúrà fún àwọn èèyàn tó kọ̀ wọlé. hello ta ló ń sọ̀rọ̀? ilẹ̀ Abiona ló sọ̀rọ̀ láti Canada. àti Abiona láti Canada bá gbàdúrà fún ọ. kí lè fẹ́ kí bàbá ṣe fún yín o? Ṣé kó gbàdúrà fún mi ni? ok ẹja gbàdúrà Jehovah mímọ́, Jésù Kristi Mímọ́. Michael mímọ́, Ọlọ́run alágbára, Ọlọ́run ẹ̀mí mímọ́, kábíyèsí Ọlọ́run, Ọlọ́run alágbára, Ọlọ́run àánú, kábíyèsí Ọlọ́run, Ọlọ́run alágbára, Ọlọ́run ayọ̀. kábíyèsí. Ìwọ olórí ṣẹ́gun, ìwọ ni ajá ṣẹ́gun. oh yes, Ìwọ ni olùrẹ́bí, ìwọ ni ajá rẹ́bí. oh yes. Olúwarẹ́ ibi fún ọ̀ṣẹ́bìnrin. àmín Jésù, Olúwarẹ́ ibi fún wọn lórúkọ Jésù. àmín Jésù, Gbogbo ìmọ̀ kí ìmọ̀ ọ̀tá lórí wọn bá mi jẹ́ kó já sí asán Olúwa. àmín Jésù, Ẹlẹ́dàá má jẹ́ kó gbàbọ̀dé. àmín Ọlọ́run, Ẹlẹ́dàá má jẹ́ kó takò wọ́n. àmín Jésù, Má jẹ́ kó Àmín. gbàdúrà. Lórúkọ Jésù. Ọlọ́run alágbára, ìwọ ní ìṣẹ́gun, bá mi ṣẹ́gun fún wọn. Àmín. Kó wá dáàbò rẹ bò wọ́n. Àmín. Kó wá yọ́nú sí wọn. Àmín. Kó fi agbára sí Àmín. wọn. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Sir, God bless you. Yes ma, ẹ ṣé gan ma. Ọlọ́run agbádùn àgbo wa ma. Sir. Ẹjọ́ mo fẹ́ bá yín sọ̀rọ̀ kankan. Okay, sir. Ẹ ṣọ́ra fún nǹkan ìbínú. Ìbínú Okay, sir. tí ó máa jẹ́ pé ẹni tí ó tẹ ṣoore fún tán tó wá tún fẹ́ fi ibi sọ fún yín. Ẹ̀kọ́ fẹ́ bẹ àdúrà pé ẹni náà, ẹni tí bí máa kàn tó máa kàn yín, kọ́lọ́run má jẹ́ kẹ́ bá pàdé. Àmín lórúkọ Jésù. Ẹ fi nǹkan ìbínú sílẹ̀ nínú ọdún yìí. Tó bá di ọdún tó ń bọ̀ o, mẹ́lẹ̀ wá bíbọ̀ nínú ọdún yìí ẹ fi ìbínú lẹ̀ kó má di pé nǹkan tí ẹni tó ti ṣoore fún tán kó tún máa fi kó má sọ pé ibi ló tún máa fi ṣe pé oore ni máa bọ́n ṣe o kí ni wàhálà báyìí wá kí ni wàhálà báyìí. Ẹ ṣọ́ra fún nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run alágbára dẹ̀ gbọ́ àwọn orúkọ Jésù. Ẹ ní rí ìbànújẹ́ lórúkọ Jésù. Àmín. ẹ ṣé. Ẹ ṣé kan. ẹ má sọ ní mo fẹ́ kí bá mi sọ fún àwọn ẹ̀rọ nípa So, ìjọ̀dún yẹn. àjọ̀dún tó ń bọ̀ yẹn àwọn èèyàn olórin tó ń bọ̀ àwọn olórin tí wọ́n ń bọ̀ tí ẹ bá dé ọjọ́ yẹn tẹ bá dé àwọn olórin tó ń bọ̀ wọ́n pọ̀, àwọn oríṣiríṣi àwọn olórin náà ń bọ̀ ní ọjọ́ yẹn tó máa bá kọrin orin aládùn, orin ẹ̀mí, orin aládùn, orin ẹ̀mí òun náà máa bá wa kọ ní ọjọ́ yẹn lórúkọ Jésù. Ọjọ́ yẹn dẹ̀rẹ̀ ọjọ́ ayọ̀ ló máa jẹ́, ọjọ́ ìdùnnú ló máa jẹ́. Kò sí ẹnikẹ́ni tó máa wá tí kò ní rí tiẹ̀ mú lọlé ní ọjọ́ náà. Kò ń ṣe bí wọ́n ṣe ń ṣe ìkórè o, a máa ṣe pé Olúwa la fẹ́ bá dòwò pọ̀ ní ọjọ́ yẹn. Olúwa la fẹ́ bá sọ̀rọ̀. Ẹni tí ó bá ní ìṣòro yẹn kó gbé wá ní orúkọ Jésù. Ìṣòro yẹn kò ní bá padà dé ní orúkọ Jésù. Bó ṣe rí gangan. táìmù gangan lè fẹ́ bẹ̀rẹ̀. A máa bẹ̀rẹ̀ ní dédé aago 3 ọ̀sán la máa bẹ̀rẹ̀ tá a máa parí ní 10 o'clock ní alẹ́ bí Olúwa bá ti fẹ́. òun náà lẹ ti gbọ́ yẹn fún àǹfààní àwọn tó bá ìfẹ́ pè fún àdúrà òpó ti sílẹ̀ báyìí ẹ máa pè fún àdúrà ẹ máa pè lórí ẹ̀rọ 07459353799 a máa fi àyẹ́lẹ̀ fún ìṣẹ́jú 5 fún àwọn èèyàn tó fẹ́ pè fún àdúrà a máa lọ sínú ìpolówó. Àròkọ adáko afúrúgbìn fún odidi ọdún kan gbáko àkókò ìkórè dé akórè Ọlọ́run ọba fèrè sísẹ́ wa torí bẹ́ẹ̀ a ṣe ń pe gbogbo ènìyàn láti darapọ̀ wá bá wa yan ọba olú ìkórè fún third adult harvest thanksgiving service sí ìjọ Celestial Church of Christ Faith of God Parish tó wà ní one Shonta Social Club number 1 Onse Street London South East 15 1HB ṣe ń pe gbogbo ènìyàn takọtabo ìlú lọ́mọdé àti lágbà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àti lọ́gbàlọ́gbà gbogbo ẹni tó ti jàǹfààní lábẹ́ ìfàmìróyàn Prophet John ìmísí ọ̀run ẹ máa bọ̀ kájọ dáwọ́ ìdùnnú sí àjọ̀dún ìkórè àgbà ọdún kẹta tí ìjọ wa tó máa wáyé ní 25th November 2018 ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kọkànlá ọdún tí a wà yìí bẹ̀rẹ̀ ní aago 3 ọ̀sán 3 p.m. pẹ̀lú àkòrí Citizen of Heaven Philippians chapter 3 verse 20 àwọn olórin ẹ̀mí àwọn akọrin ìjọ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti lókolóko lẹ́ẹ̀kan ló máa wà nínú ilé lọ́jọ́ yẹn níbi tí Prophet John ìmísí ọ̀run yóò ti máa
jẹ́ olùgbàlejò. Come, let's celebrate the third adult harvest Thanksgiving service of Celestial Church of Christ, Spirit of God Parish, situated at 1 Shonta Social Club, number 1, Ocean Street, London South East 15, 1 HB. Come, let's celebrate it together. The blessing of God awaits you all. Jesus is Lord. Fún àǹfààní àwọn èèyàn tó bá ṣe pè wọlé àkókò ṣì wà, ẹ pè lórí ẹ̀rọ 707459353799. Fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá wa dọ́gba lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run á gbàdúrà gbogbo yín lórúkọ Àmín Jésù. Gbogbo ohun tí ẹ ń fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run á bá yín ṣe. Àmín Jésù. Èmi ni àwọn alàgbà John Martins, Kọ́ládé, Mr. Isaac, Babalọ́lá, gbogbo wa Ọlọ́run á gbàdúrà wa lórúkọ Àmín Jésù. Ojú òní tiwa ọ̀tá òní yọ̀ wá. Àmín Jésù. Gbogbo nǹkan kí nǹkan tí a bá ti ń fẹ́, ẹ má jẹ́ kí a fi ìbẹ̀rù ṣe, ẹ jẹ́ ká fi ìgbàgbọ́ kan ṣe, pé tá a bá ti fi ìgbàgbọ́ ṣe, ó máa dára, kò ní bàjẹ́. Don't put fear. The fear is the devil tactics in bringing you down. But when you have the Spirit of God in you, and you are going to your bed and you want to sleep, at the end of the day, you couldn't get that sleep, and you keep on rolling left, rolling right, because of what you really want. And you are thinking, how am I going to solve this problem? But the Lord said, come to me, you that are heavy laden, and I will give you rest. Have you really come to Him? Or do you believe in your fear? Or you don't believe in Jesus Christ, the one that is going to give you salvation, the one that's going to set you free out of that problem? And when you start getting worried, and you'll be crushing, the fear will be crushing you down, and you'll be worried. And you water the fear. You water the fear with worries. And you fertilize the fear with anxiety. And you sun it with your mind because your mind is being troubled. And then it results to autoimmune and psychomatic condition. It leads you to psychomatic condition. And the psychomatic condition is stress, thing caused by stress, worries. And at the end of the day, you go to the doctor will not be able to treat it because it is not physical. It is something that is caused by emotion, stress, thinking, fear. But where does this start from? Is fear. Remove fear, because like I said, the Lord said He wants your soul to prosper. When you are in God or in Christ, you will be, your material things will be blessed. But when you are not in Christ, it will be decreased. It will be going down. It will not be going up. So you need to be very, very careful what you do with yourself. Don't allow fear to dominate your mind. Anything you want to do, approach that thing, and that thing will come to a success. Amen. Let me just give you an instance. There's a lady that came to me. He said she's having problem with the husband. And I said, what kind of problem? And when she narrated a lot of things, I said, okay, I just look at the side, I bring one candle. I said, look, take this candle home and keep it one side. But whatever thing your husband asks you to do, do it, and you see the result. And she left. She got home. After a week, because the husband worked with this First Bank, Barclays Bank, she came back and said, the husband gave her 5,000 to go and buy something. I said, 5,000 for what? I said, what have you been doing? He said, the way we used to do before, when we first met, I prepare her meal, his meal, I print all his clothes and everything, I iron it. I said, oh. He said, yeah, so that's 5,000, sir. I said, no. It's not for that. I said, well, thank God that you have done that. But are you still doing all those things? He said, yes, I'm doing it. In fact, we are really, really in love, like as if we have met each other before. I said, okay, that's good. I said, but that candle, please return it. When she brought the candle, I just hold it and break it into 3. I said, put it in the bin. That candle works magic. I said, no. That is not magic. You were afraid of your husband. Maybe you've heard something about him that is making you to be annoyed. And then you start misbehaving. Mm-hmm. Behave nice. Behave very well. Mm-hmm. Call him what sort of good names that you used to call him before.
Don't listen to gossip. Don't listen to anything. It will not lead you to anything. But then she now said, are you sure? I said, yes. When she got home, the husband said he wants to talk to me. And the husband called me. They are today my members in the church. Hallelujah. They are today my members in the church, because it is not that work, but it is about Christ. Yes. I am telling you, it's not about the work, it's about Christ. When you have Christ, you have everything. He is the supplier of the provisions that you need. So what are you looking for? What are you waiting for? Be humble and be respectful. And then God will use you and will work in you, through you, to perform miracles. Sometimes we go around looking for miracles. Those people performing miracles are not the one doing the miracles. It is the word that is in them that touch you, that perform the miracle in you. We are just the vessel. Please, I beg you, be humble and be respectful. And the will of God for you is to obey Him. And that is it. Thank you, sir. Thank you very much. Ṣùgbọ́n kí a tó máa dágbére lórí ètò yìí, mo fẹ́ kí ibi tí ẹ bá wà, mo fẹ́ kẹ́ a fẹ́ gbàdúrà níbi tí ẹ bá wà, mo fẹ́ kí ẹ̀mí kẹfì ẹ̀mí darapọ̀ mọ́ mi, a fẹ́ gbàdúrà. Àdúrà ọ̀nà mẹ́ta la máa gbà. Wàá dé orí rẹ mú, wàá sọ fọ́lọ́run pé Olúwa gbórí mi sókè, Olúwa gbórí mi sókè, ẹgbẹ̀rún tálákà ẹrú olówó ni wọ́n jẹ́, gbórí mi sókè káyé máa lògo mi mọ́ tí wọ́n sọ bẹ́ẹ̀. Olúwa gbórí mi sókè, Olúwa gbórí mi sókè, ẹgbẹ̀rún tálákà ẹrú olówó ni wọ́n jẹ́, gbórí mi sókè káyé máa lògo mi wọ́n tí wọ́n. Ìtumọ̀ tí a bá mọ̀ ìtumọ̀ orin tí a kọ ni pé tí àwùjọ èèyàn bá wà tí ògo Ọlọ́run bá bu ọnú ayé rẹ̀, wọ́n máa lò bí ẹni tí wọ́n máa lò bí ẹni tí ń lo omi ní, ṣùgbọ́n wọ́n á sọ pé kí Ọlọ́run, pé ipò tí Ọlọ́run pè é sí, ohun tí Ọlọ́run fẹ́ kó dà ní kíákíá ní wákàtí níbi tí ó wà, kó Olúwa kó sọ ẹ́ sọ́pẹ́ fún ìyanu, kí ọ̀run kó gbé ẹ lọ síbẹ̀ sọ́dí àdúrà. Ṣèkọ́fà Jésù Kristi Michael mímọ́, Ọlọ́run má jẹ́ mọ́ lọ́rọ̀ fẹ́, ó dọwọ́ lọ́gbà àti bọ́lá rárá, ó yá Ọlọ́run gbé mi sókè, Olúwa gbé mi sókè, torí ẹ̀gbọ́n tálákà ní olóṣù Ọlọ́run mi ìfẹ́ ṣẹ́nu mọ́, ní orúkọ Jésù Ọlọ́run lọ síbi ìyanu, ẹ̀mí mọ́ mú lọ síbi ìyanu, alágbára mi lọ síbi ìyanu, ẹ̀mí mọ́ mi lọ síbi ìyanu, Ọlọ́run mi lọ síbi ìyanu, jẹ́ ká ayé lè mọ̀, ó yá jẹ́ kí gbogbo aráyé lè mọ̀ dájú pé Jésù nìkan lọ́ba, ó ní ayé gbogbo bàbá pàgbára. Ọlọ́run pàgbà ẹ̀ lọ ayé mi, Olúwa mú mi lọ bí ayọ̀, mú mi lọ bí gíga, Olúwa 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 mú mi lọ bí gíga, ó ṣe Ọlọ́run. Jésù Olúwa wa, má jẹ́ wàhálà láìrí ọ, má jẹ́ wàhálà láìrí ọ Ọlọ́run, Jésù mo wá sọ́dọ̀ rẹ. Má jẹ́ wàhálà láìrí ọ Ọlọ́run o, má jẹ́ wàhálà láìrí ọ, má jẹ́ wàhálà láìrí ọ, Jésù mo wá sọ́dọ̀ rẹ, má jẹ́ wàhálà láìrí ọ. Sọ fún Ọlọ́run pé Olúwa kó lò mí fún ògo rẹ, Olúwa lò mí fún ògo rẹ, lò mí fún ògo Ọlọ́run, má jẹ́ jẹ́ nílẹ̀, Olúwa lò mí fún ògo rẹ, jẹ́ kí gbogbo ayé kó lè mọ̀ pé wọ́n ní Ọlọ́run mi, Olúwa lò mí fún ògo rẹ, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ gbàdúrà. Ẹ̀mí mímọ́, Olúwa lò mí fún ògo rẹ, ayérayé làwọn ọ̀run, Olúwa lò mí fún ògo rẹ, ẹ̀mí mímọ́ lò mí fún ògo rẹ, Olúwa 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 lò mí fún ògo rẹ, ìyanu kó ṣẹlẹ̀, ó ṣe bàbá. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Wàá sọ fọlọ́pọ̀ Olúwa mo bẹ̀ nínú àánú rẹ, má jẹ́ káyé sọ mí di bọ́ọ̀lù tó ń gbá ṣeré Ọlọ́run, ẹ̀mí mímọ́ má jẹ́ káyé sọ mí di bọ́ọ̀lù ẹ, pàápàá jùlọ ẹ̀yin obìnrin ẹ gbàdúrà léyìí. Wàá sọ fọlọ́pọ̀ Olúwa má jẹ́ kọ́ta sọ mí di bọ́ọ̀lù tó máa gbá káàkiri Ọlọ́run, mo fẹ́ kí ògo rẹ kó buyọ nínú ayé mi, ohun tó sì wà ń ta ẹ̀sìn lè ṣàṣọgbọ́n Ọlọ́run, ó yá ṣe tèmi láṣẹ pé má jẹ́ àìsàn mi di bọ́ọ̀lù tó ń gbá káàkiri Ọlọ́run, ó yá sọ́ di àdúrà níbi tó wà. Ṣé ìfọ́fà Jésù Kristi Michael mímọ́, Ọlọ́run alágbára dọ́wọ́ rẹ, ẹ̀mí mọ́ dọ́wọ́ rẹ tó ń tó lè ṣe, lórúkọ Jésù mo di òkú rẹ mú, Olúwa má jẹ́ sọ mi di bọ́ọ̀lù tó ń gbá káàkiri, Ọlọ́run mo bẹ̀ ọ́ lórúkọ Jésù, Olúwa ṣe tèmi láṣẹ pé, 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 ẹ̀mí mọ́ ṣe tèmi láṣẹ pé, má jẹ́ wà bá kan náà mọ́, Ọlọ́run ṣe ìyanu, Olúwa ṣe ìyanu, Olúwa ṣe ìyanu, Olúwa ṣe ìyanu, Olúwa ṣe ìyanu, ṣe ìyanu. Jésù Olúwa wa, àmín àmín lórúkọ Jésù. Oṣó ló gbéra dìde lẹ́yìn àdúrà tá gbà ó, iná Olúwa dandan ni kó gbójú wọn run. Àjẹ́ ló gbéra dìde
lẹ́yìn àdúrà tá gbà o iná Olúwa dandan ni kójú wọn níbi tí wà tẹ́wà àdúrà rẹ̀ kí bàbá kó gbàdúrà fún wa. Jehovah mímọ́. Jesus the Christ, mímọ́. Holy Michael, mímọ́. Arise, O Lord, let my enemy be scattered. Arise, O Lord, let my enemy be scattered. Arise, O Lord, let my enemy be scattered. Arise, O Lord, arise, O Lord. Oh yes. Quicken me, O my God. Oh yes. For your name's sake. Oh yes. Strike all my enemies upon the cheekbone. Oh yes. Father, in the mighty name of Jesus. Oh yes. Every plans of the enemies against who is listening to this voice, Father, let the enemies be perished in Jesus' name. Strike them down in the mighty name of Jesus. Strike them down in the mighty name of Jesus. Anybody that is there haunting you, trying to dismantle you, or trying to attack you in the dreams or in the physical, may Jehovah God destroy them in Jesus' name. May Jehovah God destroy them in Jesus' name. Holy Ghost, fire! Holy Ghost, fire! Holy Ghost, fire! Destroy all the enemies. Father, you are the King of Kings. You are the Lord of Lords. You have spoken. It is written that you swore by your name that every knee shall bow and every tongue shall confess that Jesus Christ is Lord. Father, in the mighty name of Jesus. Father, in the mighty name of Jesus, you said any weapon that is fashioned on us shall never prosper. All the weapons of the enemies, Father, don't let it prosper in Jesus' name. Don't let it prosper in Jesus' name. Father, don't let it prosper in Jesus' name. Grant us victory. Grant us victory. Grant us victory. Wherever place we are, Father, in the four corners of the earth, Father, let victory be ours in Jesus' name. Let victory be ours in Jesus' name. In Jesus' mighty name. Amen. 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 In Jesus' name. Thank you, sir. Fún àǹfààní àwọn èèyàn tó máa pè lẹ́yìn ètò yìí tẹ́ bá fẹ́ pè wọ́n bá wa kọ́kọ́ gbàdúrà fún wọn wọ́n gbàdúrà fún yín ẹ pè wọ́n lórí ẹ̀rọ 07476281315 tẹ́ bá fẹ́ pè wọ́n fún àdúrà àbí fún ìgbaniníyànjú ọ̀rọ̀ Ọlọ́run ẹ pè lórí ẹ̀rọ 07476281315 ṣùgbọ́n ní ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run wọ́n sì máa padà wá láti wá gbàdúrà fún àwọn èèyàn ẹ̀mí ọ̀run sọ pé kó farahàn fún ìgbà méjì èyí ní ìgbà àkọ́kọ́ tó bá tún di ọ̀sẹ̀ tó bọ̀ ìwòye ọ̀sẹ̀ tó bọ̀ a tún máa jọ wà bí láti gbàdúrà náà láti ṣiṣẹ́ Ọlọ́run ni mo gbà ládùúrà pé gbogbo ẹ̀yin tẹ́jẹ́ alábàápín ètò ìnírúkọ Jésù ẹ̀ ní pàdánù ìjọba lọ́run gbogbo tí ẹ̀ ń fẹ́ ní ọ̀rọ̀ á ṣe fún yín mo ní gbogbo tí ẹ̀ ń fẹ́ ní Ọlọ́run á ṣe fún yín mo gbàdúrà fún iléeṣẹ́ ìbílẹ̀ ìrúkọ Jésù kò ní dàrú wàhálà kò ní wọlé gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ nínú ìbílẹ̀ ìrúkọ Jésù ọ̀run kò tì í síwájú alágbà tó ta tó dín ìyanu mo gbàdúrà fún bàbá wa torí àpè yín ẹ wá jẹ́ wa lórí ìrúkọ Jésù àmì ìrúkọ Jésù mo gbàdúrà pé àwọn kan wà tó jẹ́ pé ó ti ṣe ṣáájú tó jẹ́ pé wọn ò ṣe débi èrè ṣùgbọ́n mo gbàdúrà pé ẹ̀mí Ọlọ́run kó mi débi èrè torí pé ti fúrúgbìn lórí nínú ọkọ̀ Jésù ẹ̀ ó fàyọ̀ká torí pé ti fúrúgbìn lórí mọ́ni ẹ̀ ó fàyọ̀ká gbogbo ipò tí àti ìjọ tí ẹ fi sílẹ̀ àti gbogbo tọ́nà kúlẹ̀ ọkọ̀ Jésù ẹ̀ ní dààmú ìjọ náà ní dàrú o ẹ̀mí Ọlọ́run kò ní fi sílẹ̀ mo gbàdúrà fún gbogbo èèyàn pátápátá tó ń wò wá tó tún máa wà lẹ́yìn yìí nínú ọkọ̀ Jésù mo gbàdúrà pé gbogbo òkèṣe nínú ọkọ̀ Jésù ọ̀run kò sọ di pẹ̀tẹ́lẹ̀ wàhálà ìdààmú nínú ọkọ̀ Jésù kò ní wọlé tọ̀ yín wá nínú ọ̀sẹ̀ yẹn ní gbalẹ́ta fò wọ́n ní fòtò ránṣẹ́ sí yín ayọ̀ láwọn máa rí àrírí ìbànújẹ́ ó dọjọ́ mẹ́jọ ó tún dìgbà káàtúrà tó bá dọjọ́ mẹ́jọ ẹ bá pàdé lórí prógámù yìí ní agogo 6 títí di agogo 7 kò láwọn bẹ̀rẹ̀ ṣùgbọ́n fún àǹfààní àwọn èèyàn tó tún máa pè bàbá wa pé kó ń gbàdúrà fún wọn nínú ọ̀sẹ̀ àbí ìgbà kan tó bá fẹ́ pè kó ń gbàdúrà fún yín bàbá wa John ẹ pè wọ́n lórí ẹ̀rọ 07476281315 07476281315 ó dìgbà ṣe.
àròkọ adáko afúrúgbìn fún odidi ọdún kan gbáko àkókò ìkórè dé akórè ọlọ́run ọba fèrè sísẹ́ wa torí bẹ́ẹ̀ a ṣe ń pe gbogbo ènìyàn láti darapọ̀ wá bá wa yan ọba olú ìkórè fún third adult harvest thanksgiving service sí ìjọ celestial church of christ faith of god parish tó wà ní one shonta social club number 1 onse street london south east 15 1hb ṣe ń pe gbogbo ènìyàn takọtabo ìlú lọ́mọdé àti lágbà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àti lọ́gbàlọ́gbà gbogbo ẹni tó ti jàǹfààní lábẹ́ ìfàmìróyàn prophet john ìmísí ọ̀run ẹ máa bọ̀ kájọ dáwọ́ ìdùnnú sí àjọ̀dún ìkórè àgbà ọdún kẹta tí ìjọ wa tó máa wáyé ní 25th november 2018 ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kọkànlá ọdún tí a wà yìí bẹ̀rẹ̀ ní aago 3 ọ̀sán 3 p.m. pẹ̀lú àkòrí citizen of heaven philippians chapter 3 verse 20 àwọn olórin ẹ̀mí àwọn akọrin ìjọ àwọn ìránṣẹ́ ọlọ́run àti lókolóko lẹ́ẹ̀kan ló máa wà nínú ilé lọ́jọ́ yẹn níbi tí prophet john ìmísí ọ̀run yóò ti máa jẹ́ olùgbàlejò come let's celebrate the third adult harvest thanksgiving service of celestial church of christ spirit of god parish situated at 1 shonta social club number 1 onse street london south east 15 1hb come let's celebrate it together the blessing of god awaits you all jesus is lord. Hey, Holy Trinity Family Pilgrims àgbà nínú ìrìn àjò mímọ́ lọ sí ìlú Jerusalem àtún ti dé o. Ṣé Kristẹni ni ẹ̀yin? Ǹjẹ́ ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ Jésù? Ǹjẹ́ ẹ fẹ́ fi ojú ara yín rí àwọn ohun tí Jésù Olúwa wa ṣe nígbà ayé rẹ̀? Bóyá ó tiẹ̀ ti pẹ́ tẹ́ ẹ ti ń fẹnu ẹnu lọ sí Jerusalem lọ́dọọdún. Àsìkò yín ti tó o. Ẹ tẹ̀lé wa nílé iṣẹ́ wa Holy Trinity Family Pilgrims lọ́dún yìí ká ẹ lè rí ìyanu Ọlọ́run. Ara àwọn ibi tí a ó lọ ni wọ̀nyí o. River Jordan, Mount Carmel, Òkun Galilee, Nazareti, ibi tí a ti bẹ́bí Jésù, Jericho, ọgbà Gethsemane, Bethlehem ti Judea, ibi tí a gbé sin Jésù sí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ibi tí a ti ń gbọ́nu Bíbélì látọjọ́ tó ti pẹ́. Nípasẹ̀ ìrìn àjò yìí, òye nípa Bíbélì yóò yé yín sí i, ẹ ó sì tún súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Lára àwọn ohun tí ẹ ó ṣe ni wọ̀nyí o, ẹ ó gorí òkè Beatitude, ẹ ó ṣe baptism ní odò Jọ́dánì, ẹ ó dé ilé Màríà àti Jósẹ́fù àwọn òbí Jésù, ẹ lè wẹ̀ tàbí lẹ́fọ̀ọ́ nínú òkun Dead Sea, òkun iyọ̀, ẹ lè fi ìwé ẹ̀bẹ̀ àdúrà yín sílẹ̀ ní Wailing Wall níbi tàdúrà ti ń gbà ní wàrà ṣẹṣà àníṣẹ́ ẹ ó lọ gbogbo ipasẹ̀ tí Jésù Kristi lò nígbà tí ń bẹ láyé nílé iṣẹ́ Holy Trinity Family Pilgrims ìtura yín nínú ara àti nínú ẹ̀mí ló jẹ́ wá lógún o ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tó ti bá wa rìn tí wọ́n sì gbádùn wa. We really enjoyed today. We moved around, we saw what they do, the culture and everything. And that brings the better understanding of the Bible and even the man, our Lord Jesus Christ, to us. So we are more delighted and more happier today, and the knowledge that we get today is uncomparable. Holy Trinity Family Pilgrims tó ń bẹ nílùú London yóò ṣe ìtọ́jú yín láti ilé tẹ́ ò fi lọ ìrìn àjò tẹ́ ò tún fi wá dé ilé padà kókóókó ó ti pẹ́ tá a ti ń ṣe é a ó tún ṣe lọ́tẹ̀ yìí lágbára Ọlọ́run ọba ààyè péréte ló wà nílẹ̀ ṣá o nítorí náà ẹ tètè wá fi orúkọ sílẹ̀ owó wa ò sì ní ga yín lára rárá fún àlàyé kíkún ẹ kàn sí wa nílé iṣẹ́ wa Holy Trinity Family Pilgrims ní Albert Basin Royal South Docklands London E16 2QY tàbí kí ẹ pè sórí aago Pastor Elijah Kumuyi lórí 079 846 348 98 tàbí Captain Mother Asin lórí aago 078 721 379 53 ó yá o. Hey, Holy Trinity Family Pilgrims, the masters at Holy Land Pilgrimage. We are at it again. Jerusalem Pilgrimage. Are you a Christian? Do you love Jesus? Would you like to experience firsthand what our Lord passed through for us? Join Holy Trinity Family Pilgrims this year and witness the glory of God. Visit River Jordan, Mount Carmel, the Sea of Galilee, Nazareth, the birthplace of Jesus, Jericho, Gethsemane Garden, Bethlehem of Judea, the burial place of Jesus Christ, and many more of the historic places you have been hearing about in the Holy Bible. This pilgrimage is bound to enhance your understanding of the Holy Bible and bring you closer to God. As part of your experiences, you will climb the Mount of Beatitude, get baptized in River Jordan, visit the home of Mary and Joseph, Jesus' earthly parents,
swim afloat on the Dead Sea. Present your prayer request directly to God at the Wailing Wall. In short, you will follow the footsteps of our Lord Jesus as he lived in those days. At Holy Trinity Family Pilgrims, your physical and spiritual comfort are our priority. Listen to someone who has experienced us. We really enjoyed today. We moved around, we saw what they do, the culture and everything. And that brings the better understanding of the Bible and even the man, our Lord Jesus Christ, to us. So we are more delighted and more happier today, and the knowledge that we get today is uncomparable. Holy Trinity Family Pilgrims based in London will take care of your transportation, accommodation, guidance and tourism needs. We have been doing it and we will continue to do it. Spaces are limited, so you need to register now. Our prices are affordable. For more information, contact us at Holy Trinity Family Pilgrims, Albert Basin, Royal South Docklands, London E16 2QY, or call Pastor Elijah Kumuyi on 079 846 348 98, or Captain Mother Hassan on 078 721 37953. Our spiritual journey awaits you. Àròkọ adáko afúrúgbìn fún odidi ọdún kan gbáko àkókò ìkórè dé akórè Ọlọ́run ọba fèrè sísẹ wa torí bẹ́ẹ̀ a ṣe ń pe gbogbo ènìyàn láti darapọ̀ wá bá wa yin ọba olú ìkórè fún third adult harvest thanksgiving service sí ìjọ Celestial Church of Christ Faith of God Parish tó wà ní One Shonta Social Club #1 Onse Street London South East 15 1HB ṣe ń pe gbogbo ènìyàn takọtabo ìlú lọ́mọdé àti lágbà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àti lọ́gbàlọ́gbà gbogbo ẹni tó ti jàǹfààní lábẹ́ ìfàbúrúyàn Prophet John ìmísí ọ̀run ẹ máa bọ̀ kájọ dáwọ́ ẹ̀dùn sí àjọ̀dún ìkórè àgbà ọdún kẹta ti ìjọ wa tó máa wáyé ní 25th November 2018 ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kọkànlá ọdún tí a wà yìí bẹ̀rẹ̀ ní aago 3 p.m. pẹ̀lú àkòrí Citizen of Heaven Philippians chapter 3 verse 20. àwọn olórin ẹ̀mí àwọn akọrin ìjọ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti lókolóko lẹ́ẹ̀kan ló máa wà nínú ilé lọ́jọ́ yẹn níbi tí Prophet John ìmísí ọ̀run yóò ti máa jẹ́ olùgbàlejò. Come, let's celebrate the third adult harvest thanksgiving service of Celestial Church of Christ Faith of God Parish situated at One Shonta Social Club #1 Onse Street London South East 15 1HB. Come, let's celebrate it together. The blessing of God awaits you all. Jesus is Lord.